A tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Tóní rèé o, Adegboofohun, onímúkẹ́yẹ oko kó sú léni lórí. Adegboofohun, onímúkí ẹyẹ oko kó sú léni lórí. Gbogbo wa la mọ̀ ohun tí à ń pè ní inú igbó, a sì mọ̀ ohun tí à ń pè ní ẹyẹ oko. Bá bá wá dénú igbó, tá a dúró lábẹ́ igi, tá a sọ̀rọ̀, tá a wí kan, tá a dúró mọ́gi lára, ẹyẹ tó wà lórí igi lókè yóò yàgbẹ́ léni lórí. Adegboofohun a máa mú kẹ́yẹ oko sú léni lórí. Ǹjẹ́ ibi tó yẹ kó o ti sọ̀rọ̀, ǹjẹ́ o máa ń sọ̀rọ̀ ńbẹ̀? Olóòfẹ́ kí wọ́n mú tiẹ̀ gbọ́. Àìní mú tiẹ̀ gbọ́ gan-an, oní ò wá jẹ́ wọn mú tiẹ̀ gbọ́, nítorí pé nígbà tí ohun tí wọ́n bá ṣe tó bá wá búyọ tí ò sì já síbi tó dáa sí ọ lára, wọ́n á ní ṣe bọ́ wà ńbẹ̀. Nígbà tí gbogbo ẹ̀ ń sọ̀rọ̀, nígbà tí gbogbo rẹ̀ ń ṣẹlẹ̀, wọ́n ní bàbá tiẹ̀ wí tiẹ̀. Bí mo bá wí, mo mọ̀ pé ẹ̀ nígbà tèmi wà ní kí ló sì mọ̀. Ẹni tí ò sọ̀rọ̀ ní máa jẹ̀bi ẹjọ́. Ibi tó yẹ kó o ti sọ̀rọ̀, gbìyànjú kó o wí tiẹ̀. Bí wọ́n bá tiẹ̀ kọ ohun tó o wí, rántí pé àbálà á kọ̀, àìkọ alábàá. Oyè mo wí bẹ́ẹ̀, ó làgbà sì í jẹ. Nígbà tí wọ́n bá kọ ohun tó o wí, tí ọ̀rọ̀ bá wá gbẹ̀yìn yọ, ó sì lè sọ fún wọn wípé ṣe bí mo sọ fún yín. Kẹ́ẹ̀sì máa rántí, àwọn gan ni ó tiẹ̀ máa sọ pé ṣé ẹ rántí pé lágbájá sì sọ bẹ́ẹ̀ o, ó sì wí bẹ́ẹ̀ o, àwa la sì gbà o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbin, ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀sí tó ń kan èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí nítorí àìlè sọ̀rọ̀ ni. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní àìlè sọ̀rọ̀ ló ṣáájú kíni? Ó ti parí, ló ṣáájú orí burúkú. Ọlọ́run ò ní í ṣe wá lórí burúkú. Ibi tó bá yẹ kó o ti sọ̀rọ̀ sọ, fi ọgbọ́n sọ, fi òye sọ. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lè dìjà, kì í sì ṣe gbogbo nǹkan náà nìjà bá jẹ́ o. Bó bá tiẹ̀ dìjà lónìí, á rántí ipò wí bẹ́ẹ̀, ó sì lè jẹ́ ní tó wí yìí, ó ní òtún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wá dákẹ́, nǹkan sì ń bàjẹ́, ó sì ń bàjẹ́. Adegboofohun a máa mú kẹ́yẹ oko kó sú léni lórí. Ire o.